nírẹ̀sà nírẹ̀sà gbogbo ọmọdé nírẹ̀sà nílé. nírẹ̀sà nírẹ̀sà o gbogbo ọmọdé nírẹ̀sà nílé. adérọ́pọ̀ àkànmú gbéra ńlẹ̀ opó ọdún opó àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé. akílápá gbàjì ọmọlá òní pẹ̀kun tí ń sọjọ́bí ló ní kórìjọ pẹ́ láyé. àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ wọ́dún dùnú ló mọ̀ ṣe. Taofik adérọ́pọ̀ àkànmú pẹ́pẹ́pẹ́ lòun sàrán tẹpẹ́lẹ́sẹ̀ ń tẹ̀nà oyè àmọ́dún gbà lérè lẹ́ni àwọlérè lẹ́ni nínú owó nínú ọlá nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. àkànmú kò gbó bí olúgbógbó ti gbó kò gbó bí olúgbógbó ti gbó kò gbó bí àwọn agbákàgbà kan wọn gbó títí wọn fọmọ owúso nídìí ìwọ̀rùn òwú gbó títí òwúdò kínní wọn kì í yọ bí ológun ẹrú o. àkànmú wọn kì í yọ bí ọlọ́gbọ́n wọ̀fà. àrẹ̀sà jẹjẹ ọmọ ojú ti là lọ bàrí ọlá ọmọ gbádùn ẹlẹ́kọ̀ọ́rọ́ ọmọọba tí ń jẹpo ọmọọba tí ń joyin ẹ̀ẹ́dẹ́ òdìmọ́jà lẹ́ẹ̀kan ṣàwíyá ọlá ẹlẹ́gbà ọ̀pẹ ọmọ feni sí wọn ò feni níbi ìrẹsà nínú wọlé òbúkọ níyàmọdé lára ọmọ dùnmí lọtí wọn dùn wọn lọtí ọjọ́ àbádùn rẹsà lọtí èpo ní bàrí ọlá fídò olúwa rẹ ọmọ mo gbà náà iná ni wọ́n wí wọn kí iná nìyàn ọmọ bẹ́ẹ̀ sí bá kó àgbórí ẹ̀sìn bọ́ bẹ́ẹ̀ ìrú ẹ̀sìn òòṣà rẹsà ìrẹsà dúdú lẹ́gbọ́n pupa làbúrò bàrí ọlá ọmọ ọba tí ń gbọ́ba ní gẹ́ngẹ́ ọmọ mo gúnyàn pupa fàlejò pupa ojú ń tì mí ojú ń ti yàn ojú ń tàlejò ojú ń tọbẹ̀ nínú àwo tán ganan ojú ló fi ń dúdú tó wẹ̀ mọ́ fún pupa ìmọ̀ràn àgbọ̀nrín dá kọjákùn lójú ẹ̀jẹ̀ kó ló ń gbódà tiẹ̀ káwá wòran ta ló jẹ́ fọṣẹ yínmíyínmí wẹ̀ mọ́ ta ló jẹ́ fìlẹ̀kẹ̀ ọ̀pọ̀ lọ́sọ̀mọ rẹ̀ lọ́rùn àkànmú òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá ọ nílé ayé à ń ṣe ìṣàwọn ọdún ayọ̀ wọ́dún dùnú ló mọ̀ happy birthday to you.